Ọmọ lẹ́kọ̀ọ́ táwọn kí wọ́n yọ lọ́dún yẹn ní kọ́kọ́. Àlíbẹ̀ lọ́gbọ̀n bàbá mi mo ṣe bá rẹ̀, mo ṣe bá gbogbo ládéládé, mo ṣe bá gbogbo lóye lóye, mo súnmọ́ bá lébè méje, mo jìnnà sọ́ba lébè mẹ́fà, àrọ́bá mi lọ́ba pa èmi ò jẹ́ rọ́bá mi, kàkà kí rọ́bà mi bàyá àjù ìmọ̀kún ẹ̀yẹ sí ọba, mo ṣe kábíyèsí fún yẹ́dẹ́. Ọmọ ènìyàn pátá mọ̀ òjò ẹ̀jẹ̀ ní ìbá mi kọ́ mọ́ ọ̀sẹ̀. Mo kí ni lọ́tún, mo kí ni lọ́sì o. Mo ṣèlú gbogbo ènìyàn tí bẹ́ẹ̀ ní bí pátá. Wọ́n ò jẹ́ sọ ojú mi yóò. Bí gbádọ́jú èrè ìgbà ni màá kọ́kọ́ ṣe. Bàbá mi bàbá ti dé láti láṣọ lákòókò ènìyàn. Mo kí pátápátá. Bàbá mi wọ́n kí ọtí ìyọkọ̀ fi tọ̀wọ̀tọ̀wọ̀. Nítorí ìtàláṣẹ wọ́n wá sí ní. Lọ́dún nítorí àlùkò náà òun ni. Iṣẹ́ rere tí wọ́n bá ṣe sílẹ̀. Iṣẹ́ tó rẹ̀ parun tí ó sì ní parun láéláé. Tọ́gbọ́ ènìyàn wọ́n kí ni ó. Nítorí ọmọ tábà lè gbé. Ọmọ àtàrò tó ní bí. Tó lẹ́sìn. Ẹ̀ṣọ́ mi ẹ̀ta máa wọ̀ máa fà mí ṣe. Ẹ̀ṣọ́ mi ẹ̀ta máa wọ̀ máa fowó ọ̀dá máa kúlíkúlí. Oríṣiríṣi táwọn mẹ́ta níbẹ̀. Ọ̀tọ̀ ní tàpá títẹ̀ lù, ọ̀tọ̀ ní tàpá títẹ̀ kúlíkúlí, ọ̀tọ̀ ní tàpá títẹ̀ ẹja. Ọ̀wá tó ti ní ọ̀pọ̀ bẹ̀rẹ̀ tàpá àjọjọ sí. Mo sáré tètè mo fẹ́ ẹ̀kú nítorí aṣọ kọ́ o. Àbí nítorí ẹ̀rù kọ́, nítorí ẹ̀jà ni ọmọ akárò tó ní mí tó lẹ̀ sí. Ẹ̀ṣọ́ mi ẹ̀ta pàmò wúrọ̀ tẹ́lẹ̀ kúlíkúlí. Gbogbo yàrá-yàrá wọ́n ní ẹgbẹ́ mọ ọ̀yọ́ bá àgbálẹ̀. Èmi tí mo yọ̀ lẹ́yọ̀ ọ̀rẹ́ tí mo yọ̀ bá àgbálẹ̀ níjọ́sí ẹ̀sìn ní pé kí ló túbá. Irú túbá, àlùbọ́sà àtúbá, tòmátì yìí túbá, ìgbàkọ̀rọ̀ túbá, ìgbàkọ̀rọ̀ tó lọ́wọ́ ní túbá jẹ́sẹ̀ ọ̀tẹ̀tẹ̀ ojú rẹ̀ ní máa bọ̀ ni. Àlíbẹ̀ lọ́wọ́ ọmọ nígbà tó dájú ni ọmọ kọ́mọ òwúrọ̀ ẹ̀wọ̀ ìfẹ́ ọ̀dẹ́ òdòdó. Kí ní kò mìíràn jọ ní kó lọ́wọ́ nífẹ̀ wù ní ọkọ̀ ojoojúmọ́ nínú ilé ní sí mi lọ. Káàpárí àpapọ̀ kọ́dápapọ̀ sí. Ọ̀hún yìí nífẹ̀ bàbá tẹ yí ìkúnlẹ̀ òkúdù. Sẹ́sẹ́ fún yípa ọ̀ṣà. Ọdí ọwọ́ sẹ́yìn sẹ́kí. Obì yí gbó, obì yí bí, àkókò ẹnu, orí tí kìí jẹku, tí kìí jẹja, tí kìí jókòó wá omi ọbẹ̀ lórí. Ẹ ò mọ̀ pé kí ni ohun yìí nífẹ̀ẹ́ bàbá tẹ yìí. Ọmọ ọlọ́dọ̀ kan ò tẹ́rẹ̀rẹ̀. Ọmọ ọlọ́dọ̀ kan ò tààrà. Ọjọ́ tó sọ̀rọ̀ ẹgbẹ́ tó lọ sọ òwúrẹ̀ èdè. Ọjọ́ ìkúlẹ̀ àbúlẹ̀ lọ́dọ̀ bàbá. Ọjọ́ ìkúlẹ̀ àbẹ̀láwẹ̀ lọ́dọ̀ òun. Àsákẹ́kẹ́ kan gbọ́dọ̀ wù ìbúra bàbàjà wọ́n gbọ́dọ̀ bú wẹ́sẹ̀. Kìkìdá omi sọ̀bọ̀rọ̀ ní ọmọ mi odò náà ọ̀bẹ. Ẹ̀yin ọmọ onílù kan bàbá ti rí bá. Ọmọ onílù kan bàbá ti rí bá. Ìlú kan ìlú. Èyí tó bá wá kú ṣẹ́ ọ̀rọ̀ akékèké tí ẹ̀yin mẹ́fì ṣe sọ̀rọ̀ rẹ̀. Onígbẹ́jọ́ ìgbọ̀nà ojú ìlú àbàbàjà. Wọ́n gbọ́dọ̀ yẹsẹ̀. Kìkìdá omi sọ̀bọ̀rọ̀ ní ọjọ́ ìlú náà ọ̀rẹ́. Wọ́n yé tí ọmọ tó kí wọ́n nífẹ̀ẹ́ ọ̀ wọ́n ní bẹ̀rẹ̀. Kọ́tọ́ kí wọ́n nífẹ̀ẹ́ ọ̀ dúró. Kò dáàbò bẹ̀rẹ̀. Láàbí wọ́n nífẹ̀ẹ́ ọ̀ dúró. Bá a bá kí wọn, bá ò gbọ́ bá búburú. Ẹ̀bọ̀ ni wọ́n mọ́lúwa rẹ̀ ṣe nínú ilé àwọn bàbá tẹ yìí. Èèmọ́ tún ní ẹ̀kọ́ àtẹ̀tẹ̀ lọ́gbọ́. Àwọn mi sálẹ̀ bẹ̀rẹ̀ ọmọ olórí kò bẹ̀rẹ̀ òsàbẹ̀rẹ̀ kò bẹ̀rẹ̀.
tètè ní lọ́gbọ́n àwọn tètè lọ́mọdá ètò ìgbẹ́yìn ìgbà kéré débi tí a kéré tí sáré tẹ̀lẹ́sẹ̀ méjì lọ́yìn ètò ọkùnrin ọmọ alábàlúkú bàbá omi àbàtàbọ̀tú àbọ̀dọ̀ òkòdò èyí tí ó kéré nínú rẹ̀ àwọn bàbá kẹ́yìn ó yà lọ pé ẹgbẹ́ lọ́wọ́ ọkùnrin ọ̀sà Thank you very much. If she knew the land she was treading,